táwọn Yorùbá ti padà àdúrà wo tó ni ẹ̀yin kọ́ lẹ ní káàpù tó pọ̀ jù Nàìjíríà gbogbo Ògùn state káàpù ni MFM Redeem Sẹ̀lẹ̀ NASFAT Anglican Kérúbù Sẹ́ráfù Tabora Winners gbogbo church Jestima gbogbo ẹ̀ ló wà ní Lagos Ìbàdàn expressway ó ní wọn gbàdúrà tó tẹ́ bá fẹ́ gbàdúrà nǹkan Yínká Aláṣeyọrí ó láwọn yóò gbàdúrà tó ṣẹ́yìn kọ́ lẹ ní káàpù jù Nàìjíríà Mountain of Fire kò sí káàpù ní ayé tí ò sí ní Lagos Ìbàdàn express road yẹn àdúrà wo lẹ tún fẹ́ gbà mọ́ yẹn o àti Fọláṣẹwà àdúrà wo lẹ tún fẹ́ gbà mọ́ yẹn tó sọ. ẹ̀yin tèmi ó lè jẹ́ ìparí arábìnrin tí a mọ̀ sí Yínká Aláṣeyọrí nìyí ó lè jẹ́ ibi tí yóò parí kàríà rẹ̀ sí nìyí torí wípé wàhálà ńlá ló ṣẹlẹ̀ báyìí bí àwọn èèyàn ṣe ti ń kọ̀lẹ̀ áùtù wọ́n kọ̀lẹ̀ áùtù gidi ìyá ọgbà ló tún kọ̀lẹ̀ áùtù báyìí ó ní tí ó bá jẹ́ ọmọ rẹ̀ ló wà ní inú ìgbèkùn àwọn kidnappers ṣé ó lè sọ wípé àdúrà wa ni òtó ẹ̀yin tèmi ẹ jẹ́ ká gbọ́ látẹnu ìyá ọgbà àwọn àṣírí ńláńlá ni arábìnrin tú nípa Aláṣeyọrí lénìí ó ti yá ẹjẹ́ agbádùn rẹ̀. pé àdúrà àwọn èèyàn ò tí ì pọ̀ tó ni ó lè jẹ́ pé àwọn tó fẹ́ lọ rescue wọn ti débẹ̀ bóyá àkọ́kọ́ wá gbò wọ́n lójú wọn ò rá wọn like seriously ṣó o lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀ tó bá já wọn mú ẹ wọ́n wà nínú igbó yẹn ṣó bá sọ tó ń sọ ó ní jáde wá sọ̀rọ̀ wàá ti ní blood pressure àbí kó máa fomi sí ẹ lára by now ọkọ ti sunkún kó ti fẹ́ da fọ́jú torí pé tiẹ̀ wà lákàtà ẹ ó ló ṣiṣẹ́ lúkàjà tó ń sọ̀rọ̀ lẹ́nu ó ní wọn gbàdúrà tó yan àwẹ̀ 50 days fún wa nàkàgbà yan àwẹ̀ 50 days fún wa nàkàgbà àbí ó lè yọ ní 70 days náà fasting and prayer a lè bẹ ìgbà lè join ẹ tiẹ̀ máa gbọ́rọ̀ no ẹ̀yin èèyàn sọ̀rọ̀ nìyẹn ṣá àwọn ọmọ Nàìjíríà ò gbàdúrà tó ládùúrú káàpù tẹ ní Lagos Ìbàdàn expressway tó jẹ́ pé kò sí tó bá dé káàpù yẹn ní èdè ó máa rí thousands of people mẹ́ MFM ò bá ṣe tiẹ̀ Redeem máa ṣe tiẹ̀ tí Redeem ò bá ṣe tiẹ̀ àwọn Kérúbù Sẹ́ráfù máa ṣe tiwọn tí Kérúbù ò bá ṣe tiwọn àwọn NASFAT máa ṣe tiwọn ṣó wà bẹ́ẹ̀ lóyìnbó ṣé káàpù pọ̀ nbí ṣé káàpù tiẹ̀ wà nbí ṣá lẹ́yìn ìṣàdún àṣàmì kẹgbà lẹ́yìn lọ ẹ̀yin lẹ máa ṣe convention ẹ̀yin lẹ máa ṣe harvest ẹ̀yin lẹ máa ṣe gbogbo ẹ̀ so tí àdúrà tẹ gbà ní Lagos Ìbàdàn expressway yẹn kò tí tó bring àwọn ọmọ yẹn back àgbà tó bá tó fún wa ní àwẹ̀ 100 days fasting and praying ní 100 days àbí fasting and prayer for 100 days náà tó bá mọ̀ káwọn ọmọ máa wálé ẹ̀yin èèyàn ẹ jẹ́ ká bèèrè wa ǹjẹ́ o lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀ àwọn ọmọ tí ó wà lákàtà ẹ̀ náà tó èsì sí wọn lórí tó ń lo generator àwọn I'm very sure ó máa ní inverter ó máa ní solar wà dẹ̀ tún ní kíni o wà ní generator so tó dúbá ti kú bá àwọn ọmọ tiẹ̀ ṣé o lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ṣáwọn ọmọ ẹyọ kan lè wà ní ugbó yẹn for just 30 minutes ṣé lè wà bẹ́ẹ̀ for 30 minutes kó wá máa sọ pé ìjọba wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe ṣẹ́rí Tinubu náà bá terrorist ń bẹ̀ ni ó bá àwọn terrorist ń bẹ̀ ni but responsibility Tinubu ni kékeré kó fix ẹ̀ that's his responsibility. That's his responsibility. Ó bá ń bẹ̀ ni. That's fine. But what are you doing about it? Ibẹ̀ mo ti fẹ́ come in. It's your responsibility to tackle it. And that's the reason why people actually voted for you. Wọ́n ti ní believe nínú ipe ẹ lè ṣe, ẹ lè handle insecurity, ẹ lè ṣe. Ṣẹ́rí, the security aspect Nigeria, I say it all the time on my show. Wọ́n ò tí ì get it. Ẹ tó bá jáde síta lẹ́ni tó sọ fún yín pé security Nigeria 100% ni kò sí nǹkan kan. Olórí ẹlẹ́ òkò pa ènìyàn, olórí burúkú ènìyàn ni. Tinubu lè máa ṣe àwọn infrastructure but the security aspect ti get ẹ̀ sà ti get ẹ̀ sà inú mi ò dùn rárá ẹ máa ṣe Instagram báyìí àwọn people yẹn máa flaunt fine they might want to use it to sabotage his whatever his time but please tá bá need help in Nigeria seek for help ẹ̀yin ẹ̀yẹ jẹ́ kí n tún sọ nǹkan fún yín mo tún ṣe analysis kan ẹ máa rí ọmọ àbókí tó máa ní tọmọ náà lórí ọmọ jàǹjàlá a máa gbé AK-47 tó ń tà ní millions of naira agbésọ́wọ́ ṣó lè afford ìbọn tó gbé sọ́wọ́ men looking at the àbókí àbáwọn Fúlàní yẹn tẹ máa rí tó máa wọṣọ tó máa pọ́n aṣọ wọn gan máa ya wọ́n dẹ̀ máa gbé ìbọn millions of naira sọ́wọ́ ṣẹ́yìn ò rí pé àwọn kan non sponsor àwọn people yẹn because ẹ bá rí wọn gbà mí wọn kàn dé láwà ní aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí náà máa wọ̀ tó máa look dirty wọ́n dẹ̀ gbé ìbọn millions of naira wọ́n dẹ̀ gbé sọ́wọ́ ṣé ẹni tí wọ́n rí tó gbébọn yẹn ṣó lè afford ìbọn tó rà yẹn ṣó lè afford ẹ̀ no mo kàn rò ní o mi mọ̀ bóyá mo make sense o Báṣọ̀run mi mọ̀ bóyá mo make sense o because tẹ́lẹ̀ bá rí fídíòsì wọn kì í look healthy wọ́n máa ń jẹ́ tẹ́bi ń pa wọ́n máa ń rí dáadáa aṣọ wọn máa ń pọ́n ni wọn ò ní fọ́nú gbogbo ẹ̀ máa bú títì
wọ́n á dẹ̀ gbé ìbọn tó ń tà ní millions of naira wọ́n á dẹ̀ gbé sọ́wọ́ ibo náà ti rí ṣé ẹni tí wọ́n rí tó gbé bọ̀ yẹn ṣó lè afford ìbọn tó gbé sọ́wọ́ yẹn ṣé mọ iye tó ń tàbọ̀ ìbọn wà lára nǹkan tó ń generate revenue fún each country torí ẹ̀rí pé America ò stop ẹ̀ ṣé mọ iye tí America ní lára àbọ̀ṣá ṣé mọ iye profit revenue tó ń generate lára àbọ̀ṣá so àwọn tẹ́bí máa ń rí yẹn wọ́n lè afford ìbọn tó gbé sọ́wọ́ ibo náà ti ń rí ìbọn yẹn àwọn wo ló ń fún wọn ìyẹn lọ bẹ́ẹ̀ mo tún fẹ́ kájọ wo nǹkan kan àbí ṣé mọ̀ pé ṣé mọ̀ àwọn tó máa ń wa gold tó máa ń wa gold tó bá lọ sí àwọn ìlú kan mo kàn ń rò ní o mo kàn ń rò lórí mi ni o ṣé mọ̀ pé ó possible tó yẹ pé tó bá ti rí pé gold wà níbẹ̀ yẹn tó ń wà wọ́n wá dọ́gbọ́n lọ lé àwọn villagers tó wà ńbẹ̀ wọ́n á lo àwọn terrorists láti lọ fi lé wọn dànù àwọn terrorists yẹn wá mount ibi tí gold yẹn wà àwọn tó ń wà wá máa ráyè wá ṣó tún possible bẹ́ẹ̀ mo kàn ń rò ni because gbogbo ibi táwọn terrorists yẹn wà ń sìn wọn ò bí anybody dákó débẹ̀ àwọn ìlú yẹn ti di aworo àwọn èèyàn ti sá kúrò ńbẹ̀ am I making sense èèyàn kan ní ìyá ọgbà mo kàn rò ni o pé ẹ ṣọ́ pé kì í ṣe àwọn tó ń wa gold náà ń ṣe àwọn iṣẹ́ yìí ṣá ẹ ṣọ́ because sì tó bá rí pé gold kan wà níbi abúlé kan ṣe mọ̀ pé kán lọ gbé wọ́n wá rí pé gold rà níbẹ̀ àwọn tó ń wà àwọn terrorists náà máa lò because inú owó gold náà ló ti lè rí kán máa supply wọn láwọn ọ̀bọ yẹn because there is a lot of money when it comes to gold wọ́n sì ní lójoojúmọ́ so ó lè jẹ́ pé bóyá tó bá ti detect pé abúlé yìí gold wà ńbẹ̀ kí la lè ṣe o ta lè fi ṣe bá wọ́n wá máa lọ àwọn terrorists kọ́ lọ máa kidnap àwọn tó wà ńbẹ̀ so that wọ́n máa scare àwọn tó ń gbé lábúlé yẹn wọ́n wá sá lọ ìlú yẹn wá daworo àwọn terrorists yẹn lára mount ìlú yẹn wọ́n wá máa wá gold yẹn mọ́ kí lẹ́yìn èèyàn rò mo kàn rò ni o what if àwọn náà ṣiṣẹ́ yẹn tó jẹ́ pé ibi tó ti fẹ́ wá gold àwọn terrorists náà lọ fi ń lé àwọn villagers tó wà ńbẹ̀ láti scare wọn away ṣó ti yẹ yín táwọn yẹn dẹ̀ bá ti sá àwọn terrorists yẹn wọ́n wá mount ibẹ̀ wọ́n á dúró sí agbègbè bẹ̀ wọ́n wá máa mine wọ́n á máa ṣe àwọn gold tó wà yẹn wọ́n wá máa wà ìyẹn náà lè possible àbí kílẹ̀ máa gbẹ̀yìn èèyàn sókè ká sọ inú mi ò dùn ọmọ mi káwọn ọmọ mi lọ sí school kó dé ní 5 minutes after tó yẹ kó dé má máa gbọ́n ni nǹkan aláṣeyọrí ṣó o lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ṣé àwọn ọmọ ẹ̀ lè kó làkàtà ẹ̀ for 10 minutes kárẹ̀ má gbọ́ kó má rú go and make a public apology to that video that you made. This is a sensitive situation. Yes, it is. Ẹni tó bá dé bá ló mọ̀, ẹni tó bá kàn ló mọ̀. Okay? Mama play nǹkan tó sọ. Mama play. It's not acceptable. You don't do that. Abiyamọ ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. No way. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé táwọn ọmọ ò bá sí lákàtẹ́ fún 5 minutes, ó ní ti rí jánajàna. Wọ́n wá kó àwọn ọmọ lọ sí inú igbó tí ejò wà, tí àkekèé wà, tí tata wà, tí gbogbo nǹkan wà. Ọmọ mi náà ọmọ yẹn kòkòrò máa ti rìn wọnú etí ẹ̀ níbi tó ti ń sùn. Kòkòrò á ti rìn wọnú etí ẹ̀. It's not even about, the kidnapping part. Aftermath nǹkan, the trauma. Nínú àwọn ọmọ yẹn, wọ́n lè ti máa bá mi sùn. Kọ́ ti máa já. Àwọn Fúlàní wọn máa dọ̀tí, wọn ọmọ kékeré wọn máa gbà. Kò síbi tó lè ti nǹkan wọn bọ̀. Àwọn náà nìyẹn. Ọmọ kékeré, wọ́n lè bọ́ ọmọ kékeré sùn, àwọn náà nìyẹn. Nínú àwọn ọmọ tọ́kọ yẹn, wọ́n ti máa fipá bẹ́lòmí lónú wọn. Àwọn teachers tàn kó ń kọ́, wọ́n ti máa bẹ́lòmí náà sùn. Tó bá kó wọn lẹ̀, the trauma nǹkan táwọn ọmọ yẹn máa face. Ṣó lè ṣe ti ẹbẹ̀ Yínká aláṣeyọrí? Ṣó lè ṣe ti ẹbẹ̀? Ṣáwọn ọmọ ẹ lè wà ní ugbó for days kó máa sọ nǹkan tó ń sọ lẹ́nu. Ṣáwọn ọmọ ẹ lè wà ní ugbó for days as abiyamọ ṣó lè wà. Mo ní táwọn ọmọ mi bá dé 5 minutes after time tó yẹ kán dé láti school, máa ti pè bàbá wọn pa. Mi máa ti ra àwọn ọmọ yìí. Wọ́n máa ti pè mí lórí fídíò kan tí ń bá wà lọ́fíìsì. Má ti máa gbọ̀n. Later tí bá get to sí wọn náà máa ní school bus àwọn ló dìle. Ọkàn mi wá balẹ̀. Ká tó wá sọ pé inú igbó kìjikìji. Ẹ̀yin èèyàn tẹ́ bá ń gba Lagos Ìbàdàn títọ̀ bá mú yín gan lásán tẹ́ fẹ́ tọ̀. Ṣé ẹ̀rí bínú igbó ṣe máa ń rí ni? Kán wá wọ́ èèyàn kan lọ sínú bẹ̀. Àwọn ọmọ kéékèèké wọ́n lọ́mọ 2 years wà ń bẹ̀. Mo rí woman kan, blood of Jesus. Ó pọn ọmọ, ó ti kú. Ọmọ yẹn ò kú o. Ọmọ yẹn ń ké lẹ́yìn ẹ̀, bọ̀ ìyá ti kú. What are we talking about? Kí là ń sọ? Ìyá ti kú. Ọmọ yẹn wá ń ké lẹ́yìn yẹ. Ṣóbìnrin yẹn deserve ikú tó kú. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ yìí, ṣé ẹ ní ìbẹ̀rù Ọlọ́run ni?
gbogbo ẹnikẹ́ni tó bá wà ní dìkìní ẹ sponsor wọn ni ẹ fún wọn lówó ni ẹ máa fojú sunkún gbogbo àwọn ọmọ tó jáde nù yín ikú òjijì ló máa pa gbogbo yín ẹ wà nínú ilé pẹ̀lú àwọn ọmọ yín wọ́n study labroad gbogbo wọn fly wọ́n lọ fún vacation ẹ wá ń fi ẹ̀mí àwọn ènìyàn àwọn tálíkà ẹ wá fi gbá game ẹ fi ń ṣe òṣèlú gbogbo yín ò ní ṣoríire tẹ bá bí ìgbà ọmọ ẹ ní jèrè kankan nu wọn ní gbogbo ẹ̀yin tẹ bá sponsor àwọn terrorist àwọn ẹni ẹlẹ́ni tó ń ṣeṣẹ́ oko wọn jẹ́jẹ́ tí wọ́n manage ara wọn àwọn ẹni ẹlẹ́ni tó gbọ́ máa lọ kó ẹ̀gẹ́ wọ́n máa lọ ṣe gàrí wọ́n á fojú yin gàrí gbogbo iṣẹ́ wọn iṣẹ́ wàhálà ni wọ́n lọ wa oko wọ́n á ro ẹrù sórí wọ́n á dáná wọ́n á dáná wọ́n á ṣe gbogbo ẹ̀ àwọn ẹni ẹlẹ́ni tún wá ń jẹ̀bi láti wo oúnjẹ ọjọ́ wọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo èyí tẹ̀ sponsor àwọn people wọ́n yẹ fi gbá géèmù ni àbẹ́fẹ́ fi gbàjọba kọjẹ́ abẹ́ kan ṣe for your own selfish interest ẹ ní jèrè gbogbo àwọn ọmọ tó jáde nù yín ẹ máa kábàámọ̀ ni